òwú la kọ́dà o òwú la kọ́dà o bẹ́ẹ̀ dòwú ẹ bèrè wò. mo ti mójú rọkùn mo ti mójú rọ̀ṣà ń ọ̀rẹ́ níbí rẹ̀ olólùfẹ́ ṣé ti dára tàbí tiwa tútù happy birthday olólùfẹ́ o. kógókógó lòun agogo ń rò ó pọ́nlá pọ́nlá lòun bàtà òṣùpá akéwì mo tún ti débi iṣẹ́ mi o mo dé nítorí ọmọ lọ́jọ́ bí òní o àyàn Bánkẹ́ Mariam Akínbóyè ti sọjọ́ bí lónìí mo wà kíkórí jẹ́ kó o pẹ́ láyé o kó o dàgbà kó o dògbó lágbára Ọlọ́run ọba ayọ̀ ọmọ lolú màkánà kì í ṣe bẹ́ẹ̀ ń lé ní àbòròdè bínú ilé ló bá wà ní òwòde o mo lẹ́kùnlé ló bá wà ní òwòde wò yàrá ló bá wà ní ìwọ̀ kọ̀ọ̀kan lé n ò porí rẹ̀ síkú bẹ́ẹ̀ ni n ò pẹ́ sáyì ìdá ọjọ́bí rẹ̀ tó dé náà ni mo ṣe ń porí rẹ̀ kí n lè bọ́dé pàlọ́ bàbá tó bí ọlọ́mọ mo ní kí n lè bọ́dé pàlọ́ bàbá tó bí ọlọ́mọ á ṣe ìsàmọ́dún o bó bá dọ̀dún rógbó àgbó bó bá dọ̀dún obì àyàn ọdún kan ọmọ nídé ká mọ́ ṣe rọ́mọbì lórí àtẹ ọmọ wọn lẹ́gbàá lákẹ́ lówó dùrú mo ní kó gbéra ńlẹ̀ kó dìde kó wa máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi ìgangan olólùfẹ́ rẹ̀ ń ló pè mí sórí àgọ́ ọmọ lolú o màkànákì ló ní wá mọ̀ kí ọ ní méje mẹ́jọ olóṣùpá akéwì mo ní kó gbéra ńlẹ̀ kó dìde mọ̀ bọ̀ wá bá mi káyà mi wá bá ń kídùnnú mi wá bá ń kẹ́ni bí ọkàn mi wá bá ń kó lólùfẹ́ mi kókó ọdún ó ní kí ọ bí ológun ẹrú o ó ní kí ọ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ o bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní òòtèmi ó ní bọ́ọ̀dé palọ́ bàbá tó bí ọlọ́mọ òwú ní sẹ́lẹ̀ o ọmọ wọn lówó dúró ọmọ asùnkún gbàdé ọmọ sọ̀rọ̀ jòyè mẹ́bẹ́yìn lọ́mọ àmọ́lẹ́sẹ̀ bí alárì mọ́lẹ́sẹ̀ ó wá ń wọlé ọmọọba nílé àárọ̀ o ẹ̀yìn lọ́mọ ewé ọmọ egbò ọmọ káyàngí ẹ̀fọ́ kan òjò yángí ogun mọ̀kan òjò tẹ̀ẹ̀tẹ̀ àtẹ́wọ́ ọmọ bá là ń mẹ́ni kọ́ ǹbá mọ́lẹ̀ olóòlà tí kà á tẹ́wọ́ ǹbá fowó abẹ́ránṣẹ́ o òwú la kọ́dà o bẹ́ẹ̀ dòwú ẹ bèrè wò òwú kì í ṣèkà bẹ́ẹ̀ ni wọn kì í ránró mẹ́ẹ̀bá wí mẹ́nu kúrò ní tara òun lé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ ní fọ́dún èyí so òpin lágbára Ọlọ́run ọba ìkúrí ọ̀kété àrùn rí ọ̀kété òfòrí ọ̀kété lọ́lọ́lọ́ wọn ọba òní ṣubúkà kọ́yìn ilé o ọmọ ní wákìsà kọ́yìn aṣọ mo lóòní jẹ́ egungun kẹ́yìn ẹ̀nà lọ́lọ́lọ́ wọn ọba ọmọ lolú màkánàkì lónìí mọ̀ kí ọ méje mẹ́jọ ọmọ wọn ló ń do èjìrìgbé ni wọn ará lágbẹ̀ẹ́dẹ ọmọ àrẹ́yìn jájá ogun Túndé Oǹdó mebẹ lẹ́yìn oníjàjá mọ́ ọ̀jàjá ni wọ́n pọ̀ pé òyìnbó dọ̀ọ̀la alágbẹ̀ẹ́dẹ wọn kì í tẹ́wọ́ gbowó wọ́n pè ń dalẹ̀ kí máa lọ ìrèmọ̀gùn mo ti ń bọ̀ ọ́ bá mi mọ́kọ́ wá bí wọn náà bá ń bọ̀ bá mi máa dá wá torí tọlọ́kọ́tàlá dání yóò mọ̀rọ̀ lọ́nà oko èjìrìgbé ní yàrá lágbẹ̀ẹ́dẹ ọmọ àrẹ́yìn jájá ogun Túndé o mọ ní fọdún èyí so òpin lágbára Ọlọ́run ọba àṣẹ ìsàmọ́dún o kò gbó bí olúgbógbó tìrìgbó àyàn Bánkẹ́ kó gbó bí olúgbógbó tìrìgbó kó tún wá gbó bí àwọn àgbàkàgbà kan èyí tí wọ́n fọmọ wù Sunday ọ̀run jọ́sí bí lòun wáyọ̀ tó wà àdókìní ikú ní bàbẹ́ lòdì àyà fún wọn àrùn níbẹ̀ lòdì àyà fún wọn ìbànújẹ́ ní bàbẹ́ lòdì àyà màkánàkì mo láyà fún lágbára Ọlọ́run ọba happy birthday to you ọmọ wọn lówó dúró ọmọ sunkún gbàdé mọ lọ́dún ayọ̀ dúndùnú ló mọ báwọn ṣe lágbára Ọlọ́run ọba happy birthday olólùfẹ́ o.